Ayọ̀ OMOTAYO ló ń ṣọdún o. Ayọ̀ OMOTAYO ló ń ṣọdún o. Ẹ jẹ́ àjọ kí pé ó kú ọdún o. Ẹ jẹ́ àjọ kí pé ó kú ọdún o. Àṣeyí ṣàmọ́dún láṣẹ Olúwa. Àpáta dé, àpáta dé, àpáta pààrà ewì dé. Ó yá nílé ọmọ olókè méjì takọtabo. Ayọ̀mídé, Ayọ̀mídé adúmáradán ọ̀rẹ́ mi ni awo mìíràn. Onílárí oníwà tútù bí àdàbà. Ọmọ OMOTAYO, Pétérù Adéyọbí ọjọ́, Peter onídàgbọ́ òdodo tó ń gbọ́ tolúwa. Wọ́n lé bọ̀ lẹ́yìn òun lára wájú. Wọn ò mọ̀ pé ìwọ ní àìlè, àìbá, àìmú, àìrí fi ṣohunkóhun. Sọ fáwọn ọ̀tá rẹ̀ ká lọ sinmi ajaja. Torí tí wọ́n bá lé ọ wọn ò lè bá ọ, bí wọ́n bá bá ọ wọn ò lè mú ọ, bí wọ́n bá mú ọ kò sóhunkóhun tí wọ́n fẹ́ fi ọ ṣe. Ìdí ni wípé àìtẹ́sọ̀sọ lójú kò sẹ́ni tó tó dé àmọ́lẹ̀ ẹnìkan ìrípọ̀ ọwọ́ lójú omi. Ayọ̀mídé ọlọ́jọ́ ìbí máa gbádùn ní tìyẹ aláyé ire. Adó Èkìtì nílé bàbá rẹ̀, Ìkẹ́rẹ́ Èkìtì nílé ìyá rẹ̀. Ìwọ lọmọ Èkìtì lọ́tún, ìwọ lọmọ Èkìtì lósì. Ìwọ lọmọ owó ọmọ ẹkùn, ọmọ adóòrà, ọmọ amúkàrà sábẹ́ ìwùjẹ. Ìkàrà ṣe méjì sínú àdàdà. Tèmílù kókó lọ́nà àpà. Adó ìjàlè, adó ìjíwọ́ níhun. Àmọ́ adókè yúlíọ̀ ní kọ́bẹ̀ ìsinmi ló mọ̀nà. Ńlẹ́ ọmọ èwe òtú. Òrìjọ́kèwí bá ti yúùtù láworo òtúlà. Ìgbẹ́ni tíjó tijù akẹ́rìnrún lọ sákun. Ọmọ àdógbó mọ̀jà kó gbó mẹ́ni burúkú lórí. Ọmọ adúlójú alápàrí apàrà ogun bọ́ nípàlẹ́. Ọmọ oṣù sílẹ̀ má bẹ́ dínà ogun ládó Èkìtì. Ọmọ ọ̀pọ̀nà ọ̀dọ́bà lúlẹ̀ ọ̀dọ́bà ládó ìwí ládó Èkìtì. Ọmọ amúyẹ́mọdí, ọmọ girabata lókun, ọmọ erinmi lókun, ọmọ ilẹ̀ ẹlẹ́gbẹ́, ọmọ erímọ́láyàkí, ọmọ àtàbàtúbù àlejò kéṣe onílé kánrekánre. Ńlẹ́ o, ọmọ òdélé onílé pọ̀jù onílé lọ, ọmọ Ìkẹ́rẹ́ Èkìtì, ọmọ olókè méjì takọtabo, olóṣù ta lọ́rùn kẹ́rẹ́. Ọ̀rọ̀ lẹ̀ ní bàbá òkè, ọmọ àbájámi èyí gbàmí, ọ̀rọ̀ tíyan gàdé, ọmọ àjàjà fíafíà lápá àbáàrí, ọmọ ojú kéèkojú lẹ́rù. Ńlẹ́ ọmọ Ìkẹ́rẹ́ kẹ́tẹ̀ olíyànà. Ọlọ́jọ́ ìbí ó yá mo fẹ́ wúre fún ọ. Ká máa ṣàmì àṣẹ, ìwọ ò ní kú léwé, ojú rẹ̀ arámọ́dún, omi ló kì í kú, ilẹ̀ ò kì í rọ̀run. Kẹ́kẹ́ lọ́kọ́ ń gbó, wàá gbó wàá tọ́, wàá ṣoríire, wàá ṣe ń tọ́mọ́ ṣe fún bàbá, wàá ṣe ń tọ́mọ́ ṣe fún yeye. O ò ní gbégélé rà láyé bí o, o ò ní kúdekú, o ò ní fàìsàn lògbà, porogoda yóò nílù fún ọjọ́, o ò ní fẹsẹ̀ ẹlẹ̀ kó fẹnu kọ, ìyà ò ní jẹ́ o ò ní jìyà, ayé ò ní yé sí ẹ lára, wàá ṣọdún púpọ̀ lókè pẹ̀. Happy birthday to you. Ìgbà ọdún 1 minute ni. Àpáta pàrẹ̀ wílì mi ń jẹ́. Tẹ́ ẹ bá lẹ́ni tó fẹ́ kàn sí mi, ẹni kí wọ́n pè mí sórí nọ́mbà sáìdì tọ̀dọ̀ tèmi 081 69 60 2775. Mo gbéra pákó dibi tá a forí mi sọlẹ̀ sí ní dojúmọ́ ti mọ́dé dojo ilẹ̀ kílẹ̀.